you understand the formula? Do you understand the formula? Adobe. Do you understand the formula? The formula, formula. Adobe. Do you understand the formula? Do you understand the formula? Adobe. Do you understand the formula? The formula. Adobe. Formula. You forever and for always, and give
hear music in your words and in the way you call my name. When you're by my side, I can't do anything. You're my best friend, you're my lover. Without you, no one else would do. Through thick and thin, I know we'll make it through. Yes, I want to build my whole world around you. Controlling things, I wanna be enterprising. Yeah,
Madoche, Demini, Demini, Jaguar, Demini, Demini, Approach, Demini, Demini, Mr. White, Demini, Demini, Bernard, Demini, Demini, Approach, Demini, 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 Swamps, Mr. White, Demini, Bernard, Demini, Pass of London, Demini, Latsi, Demini, Cas News, Demini, Casima, Demini, Opassis, Demini, Poppy Temini, Investor BJ Temini. Hello me. You don't love me, Mali. Oh yeah, now. Hello me. You don't love me, Mali. Ebi, mi kogwe mo lowo. No be my power, say I buy a house yo. Against me. Ebi, mi kogwe mo lola o. Oluwa lo fun mi lomo o wa against me na you over the best me oh make you know they hate me I no get your time oh na baba ni wa ju elego na baba God the best me oh make you know they hate me I no get your time oh na baba ni wa ju elego oh na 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 o ga ju aye lo o ga mo ga e o le ri mi mu Olorun mi eye nse temi a higher than the world boga don't get me o eyin ko le le da mi eye nse temi a make I live my life instead make you Bye.
Thank you.
وعلى آله وصحبه وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد صلاة تنجينا بها من جميع الأحوال والآفات. Idile meje jile nkan si asimo wa pera wa Bismillah Ar-Rahman Ar-Rahim Qul Huwallah A'udhu Ar-Rahman Atuka fiti bi wa butagi baina zalika sabila Amin wa qul alhamdulillahi alladhi lam yattakis waladan ولم يكن له شريك في الملك ولم يكن له ولي من الذل لا حول ولا قوة إلا بالله العلي العظيم اللهم صل وسلم وبارك على سيدنا الأمين وجيراني أتبه للي نركله أتاري أتبهيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. Ẹ jẹ́ ká jókòó ká fi gbé Ọlọ́run. Máa pe màmá wa àbí bàbá wa tí wọ́n jẹ́ bàbá ìyàwó owó ni yọyọ ọbẹ̀ náà. Owó ni kò sí rú ẹ̀ lékìtì kò sí rú ẹ̀ lékìtì. Shamsuddin Alade Yosunmu Alade Ade Ladi Mabunta Alaba Kọrẹsì Dáwà Mẹ́gbà òun náà ní gbẹgbà o. Ẹja gba kúmá dasìkò kúmá rasìkò láre nà. Àwa tí a jẹ́ witnesses náà ní ìdílé ọkọ Abdul Fatai Ayinde Dosunmu ọ̀rẹ́ mi bọ̀hún. Aládìwa Abdul Fatai Ayinde Dosunmu nà. Oríire lè níjẹ́ fún yín Ọlọ́run sọ́ ìwà níjẹ́ o. Amen. Aládìwa Abdul Fatai Ayinde Dosunmu. Aládìwa Muhammad Muiz Muizuddin Adéwálé Dosunmu Ọ̀tídé. Aládìwa Kẹ́hìndé Dosunmu Ọ̀tídé. Aládìwa Kẹ́hìndé Dosunmu Bàbá Adébáyọ̀ Ọlọ́wà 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 Bàbá Adébáyọ̀ Ọlọ́wà Ẹ̀kìtì. Ẹ máa fẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan sà. Ìdùnnú ni ìjókòó ìní wọ́n ní ilẹ̀kẹ̀ òun la fi mọba láàfin. So you show yourself today that you are from the royal kingdom, you are royal family láti Dosunmu of Lagos. Àwọn introdúsì ọkọ̀ wa ti ní tó ń ṣe ọkọ̀ ìyàwó ti ní láti ìsàlẹ̀kọ̀ kingdom. Kò sí ìsàlẹ̀kọ̀ kò sí Èkó without ìsàlẹ̀kọ̀ there is nothing like Lagos. Ọkọ̀ wa ti ní Ọlọ́wa ẹja gbọ́nà tóbi fún. Family Ọlọ́wa tí wọn ò bá tí gbọ́ àwọn nǹkan tí mò ń sọ yìí simply because they are here to give us a huge brighter gift. And they wanted to know the level of our performances before we can give it to us. So, this family, the Sumbawa and the Bangalore, to be there.
Thinking and going on, there should be mutual agreement. No need to go.
There's nothing about party. I want to do but she won't lie. And I'm going to make a very good amount of data. I'm going to be level B. I'm going to level B. I'm going to be level B. I'm going to do. I'm not going to tell you. Yes, I'm just going to family planning. I took a plan family. So, Boba, no problem. And if you want 20, can marry with us, but Manu, my dear. You have to respect one another and respect your life. This is your wife. Was in front of the book, you are wearing a magenta. What's wrong with you? Oh, what's your baby on your best sweetheart? When you are Lambadanta, you are a boy, respect in one last while I am in the village. He didn't let you feel good in the religion. Whatever the thing I'll find, I'll find it.
Are you ready to accept Kudus as your husband? Yes, sir. I don't know about you, baby. Allah! I mean, you know. You don't know how to accept us. You need to be down. And then, baby, Miriam, for Kudus, you can be here. I am not. Ebang ko sendera ondo. Arin lati na protest. Sheri ko ame ko. Sheri ko tuso. Omo de ba fe sa so fun mi le mi o. Ma yo du e. Sheri baba ji sati won la won ready. Lati from Miriam ege bi iyawo. Lati fi Miriam sile. Tori awon dadi ti bere. Won la won fe ja odo kon ni e se ti je soro. E ti fe ba le se kese. On gba be yen. Anyway, so on top of the end, I let Latif for us. I can't follow what you do. One month of feeding, it love and love. You need to see what people are asking. You are never in my bed. I'm one of them. I can't follow what you do. Mama tun kore ni ja e se okay on ti mama so mo dupe o se oru mo dupe o se oro mi ti dayo mo dupe gbo n tore ba dayo ba nto bayi ba so pe mo dupe o se oru mo dupe baba kan is don ju kere mo dupe o se oru mo dupe I want to know.
Ni ase ti Olorun
ṣẹ̀tọ̀ lọ́rùn àwa tí a péjọ sínú ìgbéyàwó yìí àní péjọ tí wọ́n ká a ti mọ ìbẹ̀rẹ̀ wọn lóòrùn àní mọ̀ parí wọn ọmọ alálùbáríkà ọmọ aláàfíà owó ọlá ayọ̀ abayigbé ìgbéyàwó wọn máa ń ṣe wọn máa ń túká tí yóò ní rí bẹ́ẹ̀ ohun tí ọlọ́run bá ti so pọ̀ látọ̀run ni ọlọ́run ti so yín pọ̀ èṣù ní túyíká ìdààmú ní túyíká wàhálà ní túyíká afa ìwé ẹ̀rí àpálẹ́ yín lọ́wọ́ ọwọ́ yín méjèèjì ló wà bẹ́ẹ̀ o ọwọ́ yín méjèèjì ló wà bẹ́ẹ̀ ẹ̀ẹ̀rí bíbára ń jà ẹ̀ẹ̀rí bíbára ń ṣẹjọ́ ẹ̀ẹ̀fi lọ lóyìnbó ẹ̀ẹ̀fi lọ london ẹ̀ẹ̀fi lọ amẹ́ríkà àwọn ọmọ yín nígbà tí ẹ bá dàgbà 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 tí ẹ bá dúpó ẹ̀tẹ́ iná bá fẹ́ ṣe ìyàwó fún ọmọ ẹ̀ tún yọ ẹ̀rí mọ wọn ìfẹ́ ló jẹ́ bẹ́ẹ̀ ọlọ́run ní tún yíká àṣẹ ti kù àṣẹ àwọn tó nílẹ̀ àti tọrọ lọ ọlọ́run kó dẹ̀ ti rí bẹ́ẹ̀ kò yí padà lọ́nà àwọn tó nílẹ̀ lọ́nà ọlọ́run ló máa mọ̀ tòní tó dẹ̀ fún wa ní àfi tiẹ̀ ọlọ́run má ṣe lè dá ṣe mọ́ ilé ọlọ́wà má ṣe lè dá ṣe mọ́ ilé ọlọ́wà ti bá wa ṣe ọkọ̀ àtìyàwó tuntun mo bá yí yọ̀ mo kí n bẹ́ẹ̀ kú ewu oko ìtúká ọmọ aráyè ò lè sọ sílé yìí o nígbà tí àwọn ìmáàmù wa ń bá wa sọ̀rọ̀ lẹ́ẹ̀kan àwọn èèyàn pàtàkì ní ìlú mo súnmọ́ ba níwọ̀n ké mo jìnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà àrọ́bà mi lọ́ba pàtúrọ̀ kínní èmi ò ní sọ pé kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀ yìí torí ẹ̀ ń ṣe akúṣẹ́ ọba bẹ́ẹ̀ ṣe ń wọ bàtà kan lẹ́nìí ìní ilẹ̀ máa wọ̀ mọ́lá ìyá ẹ̀jẹ̀ drama ìbá bèrè lọ́wọ́ wọn pẹ́ta lórí fún ìyá ẹ̀rí fún
di eyin ma mi ko ni re yen ba mi dide ma o mi la ma bi le ba mi dide tori e bi wa ti di pupo be ni e ba mi pa di ara yin na ri meji mi te ba mi o gara yin la ke ma wa so si ra yin lati pe le tan se le ni Mommy, I'm the representative. Eba, do you want to get me? Camera man, yeah. I'm going to get you. How did you get me? Alhamdulillah, you do well.
the Lord. Hallelujah. Come when you come back with Christy, my bad, praise the Lord. Our confession, all of us, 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 all of ni foko a meje gira seun ola ti to bi muhammad ile ye yi eni so mo jina fun gogo wa je o e sami eni ni o ni je won ma koro mama ti a do e ma gbe bo joko pa papa iseju kan to gbe tolorun baba gba fun baba e ri ko ri be baba lo ma nawo lori omo iya lo jere emi o mo tokunrin se folohun akile wi kabiyesi o e awa omo ba ko ra moto eyin lo fi gbe sese ni kemi na lo to ma ni london ni suba balorun se pe oro wa niye mama keji eyen re ma bo bi gogo abi amata ni ru ko omo ba le owo re mo ba yen ti o be na du mi ras na siko wa sa fi sile ni wo ni ru ko omo be mi ye o e na wo se mi ni wo ni ru ko omo ba mi le Ni ra awon ti se afeli re ti se afeli re olo
Of the Almighty God. We are seeking your permission
to familiarize the love and relationship between our own person, from Dusale Yenka to Sumo and your precious daughter, Maria Olariwa Jolova. Having carefully observed the couple, you have satisfied the affection and love between them is deep. There and God forever united. We pray that love, peace, mutual understanding, one life and prosperity. We abide in the process in your. We dare foresee the concept of your children. Family to be the hand of your daughter in the marriage to ourselves. God help our health. We shall do all that is in our power to make your family and every good daughter comfortable. Love and welcome in our family. God, may God Almighty guide us and get grace upon our prayers. God help.
I'm
Oh, what are you doing?
Thank you.
Hey, brother, dog.
Thank you.
Yeah.
Oh,
Thank you.
I'm going to go to the hospital.
Thank you.
I'm
Oh,
go party. Let's go to Malawi. We are going to start new today. Let's go party. Oh no, we're last in the world. We're going to win this one. We're going to make it. Hey, don't push it. We're going to get another one. I'm going to let you know. We're going to get another one. We're going to get another one. We're going to get another one. I'm
I'm not
Let's go.
Baba
I'm not going to be able to do it. I'm not going to be able to do it. I'm not going to be able to do it. I'm not going to be able to do it. I'm not going to be able to do it. I'm not going to be able to do it. I'm not going to be able to do it. I'm not going to be able to do it. I'm not going to be able to do it. I'm not going to be able to do it. I'm not going to be able to do it. I'm not going to be able to do it. I'm not going to be able to do it. I'm not going to be able to do it. I'm not going to be able to do it. I'm not going to be able to do it. I'm not going to be able to do it. I'm not going to be able to do it. I'm not going to be able to do it. I'm not going to be able to do it. I'm not going to be able to do it. I'm not going to be able to do it. I'm not going to be able to do it. I'm not going to be able to do it. I'm not going to be able to do it. I'm not going to be able to do it. I'm not going to be able to do it. I'm not going to be able to do it. I'm not going to be able to do it. I'm not going to be able to do it. I'm not going to be able to do it. I'm not going to
a se ticket si wa agbari se gbogbo wa wole omo lo se bebe ore mi dada ni awo yo mi o mi mi o awon ti wa mi o mi o sa ba ni mi o awon ti wa mi o sa pele mi o ti ti ko lo si o mi o sa ba ni mi o awon ti wa mi o awon lo je mi o I'm not going to be able to do that.
I want to be Sasha, life for you.